Ẹ má sọ fún ọmọdé.
Revolution. New York 1550 AD. The Islam war, no? Nígbà tí Turkey tó jẹ́ kó tó di pé wọ́n mú gbogbo kan lọ sí Saudi Arabia. Turkey ni ìlú tó mú Islam dání. Ó wá penetrate lọ sí Two Iberian Peninsula. Ṣé pé ní Peninsula àwọn kan wà tó lọ́wọ́ dá. Níbẹ̀ ni Islam ti jagun fún Jé Spain. Láti Spain ni Islam ti wọ Mali. Timbuktu ló kọ́kọ́ ní the first Islamic University. Láti ìbẹ̀rù ti dé Ọ̀yọ́ ní 1550. Ó sì dé Èwo. Gbogbo ilẹ̀ Yorùbá tó wà lọ́wọ́. Ibi tí Islam ti kó tó dé ìgbàtòkò lọ́yọ̀, Èwo ló dé. Around 1630. Tó bá sọ pé a yà ní lẹ́nu pé àwọn tó jẹ́ Islamic scholar bí àtàwọn tó jẹ́ ulama. Bí ẹ ti mú ifá lókùnkúndùn léwu. Bẹ́ẹ̀ ni a tún á mú Islam. Wọ́n wà ní ẹni tí máa ń lọ ìwáàsí nílẹ̀ Haúsá gbà tó wọ́n ti gba Islam. Orúkọ pọ̀ ìtẹ́jú mi. Etí olúwo wí pé àwọn ọ̀tá nǹkan sílẹ̀ tí ẹ ti ẹ̀kírì. Mo fẹ́ láwọn tó bá já gbàdàgbà ní ìlú ẹni bá ti kọjá sísì mi ẹ̀. Tí wọ́n sì kàwé mi ní ẹ ti ẹ̀dún máa wọ̀n bá ti 420 years of my life. Ó jẹ́ lọ. Fẹ́ kí iye ní ẹ wà tó fi yé kọ́ ìdàmọ́ kan. Perseverance, endurance and courage are the sure armor of people. Tí ẹ bá fẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó yé, a pàdánù ọ̀pọ̀lọpọ̀ kan. A máa bẹ ẹ̀yà Yorùbá kí wọ́n máa mú àgbàlagbà tó bá pàdé òbí lè ká tó bá bá ń bẹ̀. Ó kàn sọ mo máa fi dáadáa, mo wá ṣàfihàn dáadáa, mo mọ tí mo rí gbà táwọn olúwo tó wà tẹ̀lé wá àti mọ́ra wa. Nítorí kan ránṣẹ́ sí olúwo ẹni tó kọ́kọ́ mẹ́ńṣà pé àwọn nígbà tí Adéyẹ̀mí tó wájà tó lọ síbi àgbáre ẹni tó kọ́kọ́ bù mọ́ṣà ní Western State Council of Obasanjo. Ẹni tó kọ́kọ́ dé ní mọ́ṣà tó kọ́ fún olúwo àti Bọ́lá Ìṣẹ̀kùn sílẹ̀ kan. Olúkọ bù mọ́ṣà pé ìyá aláàfin ẹ̀rọ ní omílẹ̀kọ́ aláàfin kò di ṣáàmà Council of Obasanjo káwọn ọba gbogbo ọba tó àmẹ́rin sọpọ́tà. Káàsì tó ń yan ọba tó bá wà ọ̀nà àwọn ibi tí nǹkan ti bẹ̀rẹ̀ sí ìdàrúdọ̀ lọ́balọ́ba lọ. Àwọn sì sọ fún ọ pé àwọn là ń mẹ́ni tọ́jú mọ́ bàbá àwọn ìgbà tó fẹ́ nínú. Nígbà tí wọ́n sì láàfẹ́ ṣe, wọ́n ní the deputy governor acting at the instruction of the governor, Ẹ̀sìn Àfọlábí, which will give the AD honors automatically to chairman of the council of Obasanjo because he is the foremost chairman of the Obasanjo. Wọ́n ti gbọ́ kejì àgbègbè Abáfra pé ẹ parọ́ ní ọ̀rẹ́ ẹ̀nà mọ́tọ́wá bí wa. Nípò lè consular government ti bẹ̀rẹ̀ pé ẹ ìjọba bẹ̀rẹ̀ táà lọ́ba tó pọ̀. Ìwé kan lọ bá tún fún ránṣẹ́ sí káwọn ọmọ mi máa ń lọ sí. Yorùbá land under the sovereignty of the Aláàfin Alanti Bros ọkọ resident Amori Talbot. Mo kọ́ wọ́n ṣe àná. Mo á fi ránṣẹ́ síjọba Ọ̀yọ́ ṣe.
council can see 1977 Tambu Bulu, only Orange is directly an descendant of the founder of Grace Okua, and is reputed to be the head of kings and princes in Obala.
Cardiff, you're right.